oruko temi ni Mrs. Samole alias ye oyibo ni gele gele to da ni gbogbo gele ta ni e je ba wa salaye ru oja ten ta nbi ati be se nta fa won ara le aso gele orisirisi lo wa nbi mi ti e le daruko e tan aso gele orisirisi won ti aso ke kan sin ti won pe ni oniho oni gbogbo eyan lo nsin kolo la ni ani aso oke ani gele adu orisirisi gele ani pj to je gele nla ani gele wewe ani stego ani orisirisi gele ti o te alaso oke gele to je aso oke na bi aso oke lo se amo gele ni atun alaso oke gangan na orisirisi en to fe se yawo en to fe so ko agba en to fe so jobi eni to fe so to fe se ko mo to fe se orisirisi to fe so jobi omo e ko si wa mu kan mu gele lorisirisi orisirisi la ni o e se gan ni mommy wa mo ri pe oja to wa nbi ko so oja kekere e bo asafa wa ara le pe se awon to ba fe rara tun ta se won tun le wa ma ko lodo yin ah daada awon lara tuta na wa nbe ton ma wa ara ori awon to n rara tuta awon to n tuta fe lomi orisirisi eyan lati orisirisi ilu papa lati ni oyibo gan won wa ara ja lodo wa nbi bayi won ra nbi abuja ni kaduna ni kalori gumere ni agbaye gbogbo titi de lu oyinbo won wa raja lodo mi bi bayi o to tun ko lo lu oyinbo ton lo tun tuta lohun papa o sibi ton tin wa lati wa raja lodo wa e se gan ni ma adupe ma lati ile ise pam tv la wa ti wa le ko si adupe gan ni ma e se ma e se o eyan ara ile gbogbo gele wa ni e ti ri lati odo ye oyinbo ni gbagi tuntun ke wa ba wa ra oja o e se adupe o